orí wọn wá gbalẹ̀ àwọn ẹni mi lọ. ilé àwọn ọmọ Ọlálọ́mí ẹ̀gbọ́n lọ́wọ́ àmọ́jọ. ilé àwọn jọlé ọ̀gá mi Ọlájí Ògúndáre tọ́yìn máa yàn òyìnbí ẹlẹ́yọ̀ mọ́rò. àbífẹ́ ìmọ̀kò lọ́nà bẹ̀m̀bẹ̀ málábáwò ní ẹ̀fẹ̀ yóò sókè lè gbọ́ àní àfi ìgbéyùn mi nù. níwọ̀n àgbàlẹ̀ àwọn bàbẹ̀ni ọ̀pọ̀ mi ká ọmọ láyọ̀. ọmọ aláyọ̀ ni wọ́n ọmọ ṣàgbà kú ni wọ́n. àlàáfíà kẹwàá bí àwọn máa lójó bí òjò òkò mi ká máa láyọ̀. Ọlálọ́mí ló ra ìrùdùbọ̀ ńlá ṣubú làrọ̀ yẹ porí méjì àdèpẹ̀lú. wá dèpẹ̀lú kẹ́ẹ̀tún mí ṣe ọmọ àgbàpápá kọ ni ó. bẹ́ẹ̀ bá kí á níwọ̀n ẹ̀dìdì ọmọ kẹfẹ́ lọ́wọ́ ìpàjùbà pẹ́pẹ́pẹ́ yìí lẹ̀ wọ́ kúrú kẹgbẹ̀ndínlógún. pápá ńlẹ̀ gánlẹ̀ mẹ́rin yín sóbi ẹ̀sìn pàjùbà títí lẹ̀ mẹ́fà láàyè. ẹgbọ́ndọ̀ lápapọ̀ ẹ̀pẹ̀já ńlá bí apá bí ìtàn ẹ̀pọ̀ ní kìkì inú wákàwákà wòkòwòkò ẹgbẹ́ fún Bolúgbà Ikẹ́. ọ̀kan ti Bolúgbà Ikẹ́ ọ̀kan ti Bolúgẹ̀ lóyè ọ̀kan ní Sòkòtí Ọ̀yọ́ ọlọ́fà àmàjọ. ìbá yín lọ́wọ́ àbímọ mẹ́rin pàkéèké gbogbo ẹ̀ ló lóko. ògìjì ńlá ìṣòkò tí jẹ́ Olúṣìgún odò ọ̀rọ̀ pẹ̀sẹ̀ awéré mẹ́bọ̀dà. àṣẹ̀ṣẹ̀ ewé àkọ́ àbẹ̀wé gẹ̀ẹ́rẹ́ gẹ́ iná ló bọ́ lóró rẹ̀ jàmbá gan.